bàbá, ẹ jọ̀ọ́ ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa àwọn ìrírí yín tó lóyìnbó ń pè ní experience bí wọ́n ṣe ń ṣe awo ní ìta tí ò ń ṣe ilẹ̀ Nàìjíríà níbí báyìí? Ifá ti gbayé tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláwọ̀ dúdú, aláwọ̀ funfun náà ni wọ́n ti ń ṣe ìṣẹ̀ṣe, kódà tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa nípa ìṣẹ̀ṣe tó jẹ́ àwọn òyìnbó tó ń bọfá, tó ń bọ eégún, tó ń ṣe gbogbo ẹ̀ dáadáa. So wọ́n ti kọ́fá tán dẹ̀ ti mọ̀ nípa rẹ̀, wọ́n ti kọ́ eégún, àwọn tó ń ṣorò ògbóni, tó ń ṣorò Ọya, tán dẹ̀ ń ṣe, tán ń pè é bó ṣe yẹ kán máa pè é. So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń ṣe ìṣẹ̀ṣe yẹn dáadáa tó dẹ̀ ń wùyàn ní òkèèrè. Kódà gan mo fẹ́ẹ̀ lè sọ pé wọ́n gba ìṣẹ̀ṣe ní àgbàjù ju báwa tá ni nǹkan wa gan ṣe ń pọ̀n lọ. Torí àwọn òyìnbó táwọn bá ní temple tiwọn, wọ́n á ṣe é nírìngindin tá dáa, tá dùn ún wò. Kò dàbí nílẹ̀ wa ńbí tán sọ pé bákan nílé àwo ṣe ń rí. Ayé ijọ́hun nìyẹn. Láyé ìsìn ilé àwo, ẹ̀yin náà tẹ́ bá wàyíká àtàyídà ibi tá a wà yìí, ẹ rí i pé ó dùn ún wò, ó dẹ̀ dáa. So báwọn òyìnbó náà ṣe ń pọ́n titi wọn lé náà lọ́hùn-ún nìyẹn. Káwa náà máa pọ́n titi wa náà lé ńbẹ̀, ká máa bálé awo wa kó máa mọ́, kó máa wà ní ìmọ́tótó, ká dẹ̀ máa gbé titi wa náà ní àrùgẹ. Ìrírí lókè òkun ó jẹ́ wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe lókèèrè náà wọ́n ń ṣe dáadáa, tán ń ṣe iṣẹ́ Ifá, tán ń kifá, tán ń rúbọ, tán ń dá, tán ń tù, tán dẹ̀ ń wọ gbódù gan lọ́hùn-ún, tán ń wọ gbódù, tán ń tẹfá lọ́hùn-ún, táwọn á ti gbé ìyá odù, wọ́n á gbé dání lọ. So àwọn tó ń tẹfá fún wọn náà wà lọ́hùn-ún tó jẹ́ àwọn babaláwo láti Áfíríkà níbí báyìí tí wọ́n á lọ, wọ́n á dẹ̀ organize, wọ́n á ṣe ìtẹfá yẹn náà lọ́hùn-ún. Kò sí gbogbo ilẹ̀ ní ilẹ̀ òrìṣà, kò síbi tí irúnmọlẹ̀ ò sí. Ẹ ṣeun. Àwọn tó wà lókè òkun, àwọn òyìnbó wọ̀nyí tán ń ṣe ará ìlú wa níbí báyìí, báwo ni wọ́n ṣe mọ èdè tí Ifá ń fọ̀ bàbá? Ṣé ẹ mọ̀ pé Ifá ẹ̀kọ́ ni, àti pé téèyàn bá ti lè wọ gbódù tó tẹfá, tó sì kọ́ àwọn ojú odù láti èjì ogbè tó fi dé òfun méjì, tó bá ti lè kọ́, tó ti mọ̀ ọ́n, bó ṣe méjì méjì ló bá kọ́ ńbẹ̀, tó bá ti lè ń pè é, elétí ìgbáròyé nifá, Ifá ó sì máa gbọ́ gbogbo nǹkan tó bá ń wí. So tó bá dẹ̀ ti ń finú kan àtòdodo tó fi ń ṣe é, gbogbo ohun tó bá ń tọrọ lọ́wọ́ Ifá ni Ifá máa ṣe fún un. Ṣùgbọ́n pàtàkì jùlọ ni pé ẹni tí ó bá tẹfá, tí ó wọ gbódù tó fẹ́ nífá, ó gbọ́dọ̀ mọ àwọn ojú odù, kó kọ́ ọ, kó mọ̀ ọ́n, kó sì mọ bá a ṣe ń pabì, kó mọ bá a ṣe ń fúnfá lọ́tí, kó mọ bá a ṣe ń fúnfá lómi, kó mọ bá a ṣe ń fúnfá, torí gbogbo àwọn tá a fi ń bọfá yìí, gbogbo wọn ló ní odù Ifá kọ̀ọ̀kan tá a máa pè kó tó di pé à ń fúnfá. Tá a bá ti lè ń pè é bó ṣe yẹ ká pè é, ó ti di dandan ká rí áńsà tá à ń fẹ́. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́, a rí wípé àwọn èèyàn ń wò bíi wípé àwọn babaláwo máa ń ṣe ògùn owó. Ǹjẹ́ ògùn owó wà bàbá? Ògùn owó a máa ń gbọ́ ni. Nínú ìṣẹ̀ṣe kò sí ohun tó ń jẹ́ ògùn owó nínú ìṣẹ̀ṣe. Èèyàn máa ń ṣe ájò, àwúre, oṣólẹ̀, pàápàá jùlọ aṣínà, kọ́nà kó ṣí, kọ́nà kó là. N tó bá ti di pé èèyàn ń ṣe ògùn owó, kò sí nínú Ifá, kò sí nínú babaláwo tá sọ pé òun fẹ́ ṣe ògùn owó àbí òun fẹ́ ṣe é fúnyàn, kò sí nínú ẹ̀. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé òun rí i àbí bàbá òun kọ́ òun àbí ìyá òun ló kọ́ òun pé ká máa lọ ṣe ògùn owó. No, kò sí nínú ìṣẹ̀ṣe. Èèyàn lè ṣe ájò oríṣiríṣi, aṣínà, oṣólẹ̀ tó jẹ́ pé àtewé àti egbò àti ẹranko òun ni wọ́n fi ń ṣe é. So bí mo sọ pé ògùn owó kò sí nínú ìṣẹ̀ṣe system. But ewé àti egbò wà téèyàn máa ń lò. Ọjà mi ò tà, mo fẹ́ ríṣe, mo fẹ́ báláàánú pàdé, wọ́n á mú ewé kan àbí méjì kéèyàn fi pápọ̀, wọ́n á ní ẹ lọ ṣe é. But tó bá ti ń di pé ẹ lọ ń ṣe ògùn owó, èèyàn lọ ń mú ènìyàn láti fi ṣe é, Ifá lòdì sí i. Tá a bá wo Ìwòrì Òwàsẹ́,
ìwòrìwówó gẹ́gẹ́ bí mo ṣe kì í nínú interview lẹ́ẹ̀kan. Ifá ní ìwòrìwówówowó, ìwòrìwókùnwókùn, ìwòrìwókùn kò mọ ìwòsẹ́ lójúmọ́, láéláé láyẹni tí wu ní lọ. Ifá fún wọn lóde àgbéré níbi tí wọ́n gbé mojú owó jọmọ́ lọ. Ẹ pẹ̀lẹ́ ará òde àgbéré, aṣojú owó lẹ mọ̀, ẹ ò mọmọ. Ifá yìí kọ́ wa ńbẹ̀ pé ká má ranjú mówó, ká má fẹjú mówó, ká tọ́ ọmọ, ká tọ́jú ọmọ. Béèyàn ò ti ìdí là yóò tọwọ́ là, béèyàn ò tọwọ́ là yóò tìdí là. So kéèyàn má gbogbo nǹkan téèyàn bá ń ṣe, ká má mú towó, kówó má mú ní àyà ènìyàn débi pé èèyàn wá lọ ń ṣe àṣemáṣe àbí kéèyàn lọ máa hùwàkiwà. Pàápàá jùlọ gbogbo àwọn tẹ́ ẹ dẹ̀ rí tí wọ́n ń bá nǹkan bẹ́yẹn lọ́wọ́ wọn, àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ babaláwo yàtọ̀ sí oníṣègùn, wọn ò mọ oníṣègùn yàtọ̀ sí adáhunṣe, wọn ò mọ àwọn awòsùnṣèkan. Ẹni tán bá ṣáà ti rí i pé ó ń gbé nǹkan, ó ń ṣe nǹkan bí nǹkan ìbílẹ̀, wọ́n ti kà á kún babaláwo. No, babaláwo father of secret ni, oníṣègùn herbalist ni wọ́n. Èèyàn lè qualify as a dropout, a lè pa àwọn oníṣègùn as a dropout, unqualified. Babaláwo will never go to the extent of sacrificing a human being. Never and never and never. It will never happen. Because kò ní í ṣe, kò tiẹ̀ ní bá yín lọ nílànà ẹ̀, toró ti mọ pé ẹnikẹ́ni tó bá ti ṣerú nǹkan báyìí, wọ́n ti mọ̀ pé tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. So babaláwo ò ní ever advise a client or godchildren to go into money rituals. There's no money rituals in traditional culture. Our own African culture is for peace, is for harmony. You can heal yourself with herbs and sacrificing animals to the gods, and all the problem will be solved. But go into human sacrifice, no, it is not in our system. Kò sí nínú ìṣe àwa oníṣẹ̀ṣe. Àwọn oníṣègùn àtàwọn àtọ̀húnrìnwá tí wọ́n mú ẹ̀kọ́ tí ò dáa wá làwọn èèyàn ń gbà á, náà wá ń sọ di yẹ́ríyẹ́rí, táwọn èèyàn wá fi ń hùwàkiwà, tán fi ń ṣèṣekúṣe, tán fi ń lọ sọ pé àwọn ń ṣe gbá. And téèyàn bá dẹ̀ ṣe ìwádìí ẹ̀ dáadáa, ẹ̀ rí i pé àwọn tí wọ́n mú yẹn, wọ́n lè pè wọ́n ní babaláwo, but wọn ò ń ṣe babaláwo. Oníṣègùn ni wọ́n, adáhunṣe ni wọ́n, wọn kì í ṣe oníṣẹ̀ṣe tó ń bọfá, bọ̀pẹ̀, bọ òrìṣà. Kò sí ìṣòro kí ìṣòro tẹ́ ẹ bá dọ́dọ̀ babaláwo, Ifá lá kọ́kọ́ béèrè, Ifá ni ó tọ́ni sọ́nà. Bí Ifá kan sọ, ó ní ọlọ́gbọ́n kan ò ta kókó omi létí aṣọ. Mọ̀rànmọ̀ràn ò mọyé ìpẹ́lẹ̀, èmi ò tíì rí alárìnà ká tó débi ilẹ̀ gbé pẹ̀kún. Dífá fún Ọ̀rúnmìlà, bàbá ń tòde ọ̀run bọ̀ wá sílé ayé. Ǹjẹ́ ọ̀rọ̀ tí ń ṣe wọ́n ò kan eégún o, ọ̀rọ̀ tí ń ṣe wọ́n ò kan òrìṣà. Orí ń bá wọn jà, wọ́n purọ́ mọ́fá. Nípa kéèyàn dá Ifá, inú á ti sọ pàtó kí ni ìpèníjà tó ń bá ẹni yìí jà, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kí ni nǹkan tẹ́ni yìí lè ṣe láti rectify any problem or issues at the moment, to restore, to cleanse the problem. Ifá will, through the divination, we will get to know the answer. So èèyàn kan ò lè sọ pé òun kàn fẹ́ lọ sí ilé babaláwo, fẹ́ lọ ṣoògùn owó. Kò sí tó ń jẹ́ oògùn owó. Wọ́n lè ṣoṣólẹ̀ fún ẹ tó jóṣó tútù, wọ́n lè ṣàwúre fún ẹ, wọ́n lè ṣẹ̀yọ́nú fún ẹ, wọ́n lè ṣe ẹ̀bẹ̀ àgbà fún ẹ tó máa ń disturb pé ẹ bá fi lé ilé ọmọ wa ni. But pé going to money rituals, àwọn kan tẹ̀ tó máa sọ wá ní ètùtù ọlà, ètùtù kìíní kan, kò sí tó jọ bẹ́ẹ̀. Àwa ò bá, wọn ò dẹ̀ fi kọ́ wa, èmi ò dẹ̀ gbọ́ rí lọ́dọ̀ àwọn babawo tó kọ́ wa nífá. So bí èèyàn náà yẹn ṣe jẹ́ nìyẹn sà.